was in Milapo. Walai. Modupe ala se feni. Third in command. He broke on us. Show me.
I'm going to go to the hospital.
Oh,
صلى الله عليه وسلم باتي قطوي باسي قويتي تو تو عجاسي قويني تاتوري وابوسي تا اما سو يبيني تو بافران نبي كوبا ما يوموا نبي عواري يجيبي مطالو Elomi agidi atun pe eni ta tori e wa si bi bayi wa nita awari e bi awon bere bi merin ni won wo ku anabi eni ti lo ba fe ba je anabi wa je na ko ba yi ku anabi wa Muhammad boku wa to ba ni ka ni ba na ka si baba to tro yi o ba ya si pe tori Olorun lo ko wa bi o ba te no wa ti do nu a Gracias.
tira yin e no da ko mi yen wo fere wo mi na ri bi mo tu ba ko ni fun yin ko ni be fe yin na ko tu yi to pa ni wo fori wa ri ola na muhammad adua ti se mo yi toko toko ni bi se isa wa adua re wo no so ti mi bi mo tu ba ko ni fo ti ba ti so wa adua re ma wo bi bi se nri ẹni tí ọba ti mú wà dúà tó ṣe fún kejì rẹ jáde mọ ìpínlẹ àwọn ọtá rẹ lọwà èmi ọsàn owó alájẹmìlẹ tí fún ẹni tó ọdà ká sí tí ọba ti lè mówó jáde mọ òwò dáadáa gbogbo àdúà tó ṣe wọn lọ ní atẹkùn bá lọnà fún wà dúà ṣe ní tébù gbogbo àdúà tó ṣe pátá látòkè délẹ gbogbo àdúà tó ṣe pátá látòkè délẹ bá a ti wá wí ìyẹn dáko sọ owó àdúà rẹ mọ الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب يا من يرى ما في الضمير ويسمعه الضمير الكيساري إذا تفاهم التي في سجن كل سوء لين كوكو أعطى أبا وسامي أدوى بلو كولو باتي بيهم ويقاري ونطوطو إذا أمولو فلو ولا في النبي كوني باوا نكوتو سامي ريدا دا كوني باوا نكوتو kò sí ní bẹ́ẹ̀ lórí ààrẹ kò sí ní bẹ́ẹ̀ nínú ẹ̀sìn ọláfẹ́ anábíwá muhammad bismillah ar-rahman ar-rahim amana rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minuna kullu amana billahi wa malaikatihi allah la ilaha illa huwa al-hayyu al-qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi فهو عنده إلا بإسمه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يؤيتون بشيء من علمه إلا بما شاء واسع كرسيه السماوات والأرض ولا يهوده حفظهما وهو العلي العظيم تبت يدا أبي لهب وتبا gbogbo ẹni tí bá ń bínú aláde wa bó lè tí fi ọlọ́run fi borí wọn gbogbo ẹni tí bá ń bínú ẹni kọ̀ọ̀kan ọlọ́run fi wá borí rẹ̀ sọ wípé tàbá ti yàdá nàka ẹ sókè wá fi kúnlẹ̀ ní orí ọ̀tá ẹlẹ́nu kúnlẹ̀ ní abúlé ọkùnrin yẹn tàbá ti yàdá abilahabi wàtàbà máa hágìnà ánihù máa lòwú wà máa kàsábà. Aya fi ka rẹ múlẹ̀, o fori àwọn ọ̀tá rẹ múlẹ̀ nù, ọ̀là àkàwùlà wà lẹ́yà kú wọ́tà, ilẹ̀ abẹ́lẹ̀ àhìnà nìyà. Ẹ sọ pé aláwọ̀ àmì, bá a ṣe fẹ́ orí ni kọ́lọ́hún jẹ́ orí, lẹ́yìn èdè káwà má ṣàgbà kò, lẹ́yìn èdè káwà má ṣàgbà. Ẹgbẹ́ ọlọ́run tó mi dáadáa. Are you gonna dance you? If I show you my swagger, àwọn alábìámọ tó fẹ́ tó wà bí báyìí. Ẹ gbọ́dọ̀ jó nítorí pé ṣe lọ́dọ̀ ti pa ẹlòmíì jẹ́ bá ṣe wà yìí. Ẹlòmíì ò lè rìn dáadáa mọ́ báyìí. Ìtẹ́lòmíì bá jó báyìí á máa mẹ̀ yìí báyìí ni wọ́n ní ṣé sísò náà nílé nítorí ọlọ́run. Mo kì í ọlọ́wọ̀ ní kí a kú síbí o. Ẹ wo bá ṣe dùngbò ẹjọ́ díjọ Sunday ẹjọ́ díjọ Monday ẹ ṣe àwọn màá mi mọ̀. Tẹ́lómi bá kọ báàgì báyìí. Ọmọ ọmọdé máa já ọmọ ọmọdé máa já.
táwọn obìnrin máa ń nílé ayé kì í gbá ìyàwó ló máa ń wà báyìí ẹnu làwọn sì máa fi ń fà á sàròyìn kò ní rẹ̀yìn bàbá mi. Ẹ jọ a máa lọ sí ọ̀dọ̀ Chairman of Today. Bàbá mi ẹni tí mo mọ̀ bí ẹni mowó ni kò ní rẹ̀yìn ọba àánú ọlọ́run ní fi yílẹ̀. Àwọn náà ni Chairman of Today. Wọ́n máa sọ̀rọ̀. Ẹ jọ ẹ bá mi fún Alhaji wa Latif Ramon ní àtẹ̀wọ́ gidigidi gan ni. Gbogbo ìgbà tá a bá ń pè wọ́n náà ni wọ́n máa ń jẹ́ àníwá ìtì. Bẹ́ẹ̀ni àwọn ni wọ́n máa kọ́kọ́ sọ̀rọ̀. Nítorí pé Alhaji wa Abdul Latif Adisa ọmọ Badure ó dá ọjọ́ Ọlọ́run ṣe àmísí tó jẹ́ kí ọjọ́ náà kò mo bá dúpẹ́ fọ́nà mo dẹ̀ dúpẹ́ náà wípé ó pe àwọn èèyàn Ọlọ́run yọ̀ǹda fún wọn ó jẹ́ kí wọ́n lè dá lóhùn mo dúpẹ́ fọ́nà. Ó dá ọ̀nà iṣẹ́ náà Ọlọ́run fún ṣe ó ṣe ní àṣeyọrí dúpẹ́ fọ́lọ́. Ọlọ́run ṣe wá fún láṣeyọrí mo gbàdúrà wípé Ọlọ́run jẹ́ kí àṣeyọrí náà kó túbọ̀ máa pèlé sí i. Ọlọ́run má jẹ́ tọ́wọ́ ìrẹ lẹ̀ mọ́ láéláé. Ọlọ́run má ṣe yìí láṣe mọ́. Ẹ ṣe. Kí iṣẹ́ abẹ́sí wa of today alájà wa Sekinot ẹ máa bá mi mú ọbọ̀ ní iwájú kí ẹ̀dẹ̀ lọ sí ọ̀dọ̀ alájà wa Kumarat Oluwa káwọn náà máa bọ̀ ní ìta. Láì ní garawa lásìkò tẹ́ni táwọn ìbádé ọ̀gọ́lórí wa tẹ́ni táwọn ìbáyọ. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa ọmọ àròwọ́rẹ́ ni Sashina Akànnì ọ̀gọ́lórí wa. Ẹnirojọ́ kẹni jókà ìgbà rẹ o kò ní rẹ̀ yìí ẹ̀yìn tiritiri ṣe o ọlọ́run ní pátádàlá gbogbo wa dà o bàbá ní kò yí sí ìlú London ní kò yí sí gbé o torí mi ti rí solicitor tó ń ṣiṣẹ́ kíá nínú London ti ẹ̀ bá ọjọ́ tí mo rí GP tó ń wa káàbù ni mo mọ̀ pé kò yí sí. Ẹ jọ ẹ bá mi fún Alhaji wa Ààrẹ Shina Akànnì ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ Alhaji Latif ni àwọn fẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹ bá mi fún Alhaji wa Shina Akànnì bá mi fún ọ ní àtẹ̀wọ́ gidi gan kí n gbọ́. Ẹ ṣeun Alhaji wa Shina Akànnì ibo ni wọ́n wà kí wọ́n máa bọ̀ kí wọ́n wá sọ nípa Alhaji wa Latif Adisa ọmọbánirẹ́ dèjì olómi mo máa gbádùn ẹ torí mo náìsì gan ọkì ìlòkóso mo máa gbádùn ẹ torí mo ánsọ mi. Ẹ jọ ẹ bá mi fún Alhaji wa Shina Akànnì arówó rẹ yẹ bá mi fún ọ ní àtẹwọ́ ọ̀gọ́lórí wa ọ̀gọ́ ẹ náà ṣì wà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi yóò dá mi. Sẹ́nu Alálòwú Ẹ̀kẹ́rẹ́ Sẹ́lú Alálòwú Abíyẹ̀rẹ́ Ẹ̀kẹ́rẹ́ Ẹ̀mí ìròyìn tó pọ̀ láti sọ nípa Abdulaziz. Tó bá ní kéèyàn jọ wà láti kékeré, àjọ wà láti kékeré tàdẹ̀jọ́ ń bàbọ̀. Omi ẹ̀dá láyé yìí, ìwọ̀nba ìgbépọ̀ wa ní Nàìjíríà tàtújọ wà níbí kò sí gbogbo títà ti máa ríra wa. Tó jẹ́ pé ayò àti ìdòmó ta lè fi ń pàdé, ayò náà ni gbogbo àwọn máa fi pàdé ra wa, a ní fojú sunkún ra wa. Ọdún tuntun ló ń bọ́ lára yìí ó ńlá láti. Ọdún tuntun ló ń bọ́ lára yìí ó ńlá. Gbogbo ìbànújẹ́ tó máa ń mú nígbà àbí ọdún. Gbogbo ìbànújẹ́ tó lè mú nígbà àbí ọdún.
Ogoloriwa ori baba ori koni ra yi. Thank you very much. God bless you. Enjoy. If you are the owner of this car, I would like you to go and move your car. EN59HY Black Fiesta. Please. Lori first segment ni awa. Lori launching. Teni efeki Shama Coco launch at a white table. It was sheriff and white table. After he asked about the general launching. Okay. Nice one. Hey, Joe, before white table, I like the one giddy giddy gummy. I just about need you in your head. In one young team. You tell me, Sam Adabe, your attention is needed, please. Keramu CDA, Keba Milosi, the chairman of today, Alaji Latif Rahman, Oba Anu, Oba Adoke, I want to call lunch here. Asiko Yimo Manu, Asiko Kansamo Makoli, Joga. My chief, one and only. You don't need to go for what you buy. Then you're not going to go for what you buy. The port of entry. Nobody, how long are you going to stay? Alone, without it, you go out. Alone, you're going to tell me, I'm not going to go. How long are you going to stay? The port of entry. Kill every year. Only 2 days, 1 week, you know what you do. Lori, there, Odigo, babe. Tomo, back, I say, Odigo. Person of today, no woe. But also, I just cannot. I want you more. How long are you going to say? Nobody want to go anymore. I want to know. Hello, meet you. Roll, show me what you want. You come up with a long time. One of the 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 Also, that you also have a jail London. I want you to go. Are you Prince? You do security? Oh, Prince. What do you want? Ever will not see your door like that. Tony Bokno. Oh, dear, oh, dear. Alaja, Tony Bokno. Oh, dear. Hey,
Thank you.
I got a shit out of my mother.